le mo kara le eri wa mo ke rona gbogbo en ti mo ba waju patapata e ku dede wo yi pele baya tawon eyan ko mo pele ya nko pele ba to lo tawon eyan kan si npo sese tabi ti won o ti e mo we pe ile ya to ke la se si anja nitori oja oja ni wins that alariwo ati so lopo igba ati so lai mo ye ga ki mo de wo re to wole ti okago akan ti won pe won mu so agbọn to wole ti okago ti won mu deran mu paleya ile ya nbo won ni mu agba bi eran oro le mu bi ti ku aja o wa ro agbọn pa soro ni bo loro mo ke gbogbo loro ba ni le loko lodo leyin e gbagbe nipa oloye sunday gbo oro ti nja ni lerin oro oro to mu mu laya iwon ba ninu iran yoruba tori ta ba so we pe gbogbo wa tabi opo ninu wa antara wa ni awon eyan kan wa ni koro ti won yin mo sia awon kan be koro ti won po lo mu wa awon eyan kan be koro ti won pe a wo be se gbe gba sugbon olorun je da lo e ku agogo yin se gbagbe mo si record kan gba kan foloye sunday go an se gbagbe nigba ti october 1st nbo lona ni last year emi akanda soro mo si record fun oloye sunday go oni nkan te so ngba na nti mo so on se abiose melo ninu yin nlo jade emi si mo to jo se pe melo ninu yin nlo jade e ja gbo die kinkini ninu eleyi Free petrol bungalow at 50 million naira. Slot, beggar bus. Afia ati repo kakari. Imesi, si yeto pota bikere. Yoruba ege kakwamako. Kamaba deruni. Fulani tife bale ewa. Yoruba gie masu. Yoruba ege kakwamako. Kamaba deruni. Eni tamba windu waruki Kole baba reni Alagara yoruba dide Koma nyi madisu ya u Yoruba eje kapa mako Kama bade runi orin ta se ngba na lori oro ran yoruba lori oro akolu ti n kolu wa lojojumo se tun gbagbe mo tun se eyo kan ti mo pe ni sunday igboho tafa adeoye tuntun yoruba lo n ba mi lero enu ta fi n so pade gun na fi n pade otun gun mo o bawo lo se ri bae iran yoruba ta pade gun sa ti so pade ogun Akanda aluro dípé ń wọ́n ọ̀rọ̀ tí mo bá wá gan ẹ jẹ́ kí n sáré yà briefly sínú ọ̀rọ̀ méjì kan máa kàn brief ẹ̀ pápá ni. Damn.
mo ti ma so tele re pe mo ko oju ogo di abere bojo ko enu san sofo eyin ka ile rin wo palambo ti ebo baba fo onigba nso kankan o le ri so bakan na ni mama dasa wi pe bi baba lawo ba ti ku oko to ntopon fae oro ti mo fe so oro nipa eni kan ti gbogbo wa tin kita tin yin lana won lo gba nigba na gbogbo wa la feran re gbogbo wa la mo gba olowo tin fowo sanu bi ti e otun simo gbogbo wa la n fola ti e toro be ba gbe si sosi 1 million naira ni o fun be gbe sasalatu 1 million naira ni o fun be fe launch iwe owo ti yo fun bere lati 1 million naira atun wa feran edebe pe eto idibo fe waye lorilede yi en ti o debo ri o debo en ti o le rin ni kin wo gbe n kokko lorun won debo fun mashud oloye mashud kasimo wo olawale abiola oko simbiat oko kudirat won annul election won o fun ni mandate e leyin lo gbianjo farasoko sile okere iran yo ba won wa pe ma bo le dare ko si ti o sele ya ni o declare are to re ni se a wa leyin re bi ke ologbe mashud kasimo wo lawale abiola ba wale won ni ko declare are gege bi are orilede nigeria tawon eyan dibo yan yo ba lo ni ma jo lo mo weyin re iran yo ba ni soro lale ti yi pada kile wo to mo ti won si ni so fun o iran yo ba ni rewo ti n bo dede lori en ti won so wi pe awon sumo awon je labe awon feran tabi to feran awon sugbon ti won ni so fun pe wu n bo pe ba bi won lere pe wa ite wa soro won ni ah ta lo wa mo be oluare ba so fun ko ma je wepe ori oluare ni kini on go pada so le si ko ro mo wa di en to re ru eleru leri to fa ti e lowo won ni won ni tan pepe gbeje yen mo jare o ye ko na ori o ye ko na omo ran yo ba ni won pe be emi akanda se wa di yo ba dada mo si rin mo mo yin dada idi pataki nu ti mi o fi wore tabi ti mi o fi lore because mi ba sore re loni godo ta re lola o tori won so nti odun mo nu lola emi ki so nti odun mo yan nu bi nkan ba si ri lodo mi ni mo se wi en ti mo so si ibi ti yo bale si okan mi mo bi yo se ri lara oni to n wo gun mi o te lorun o ko te lorun I don't care o ba lara mu ko ba lara mu ko gun mi lowo ko gun mi lese tori pe oyeye mi pe ile aye ta wa yi aye iro aye asan aye ofuju fete aye omule mofo aye ta mu nkan kan wa ta si ni bi nkan kan dani lo ngba ta ba nlo oyeye mi pe nkan meta tabi iseda meta lo yin ka te lorun eni akoko un na lo lorun aseda to da gbogbo wa gbogbo ta ma si lojojumo o ye ko ma te olorun lorun ni sugbon be ko dojumo la nse sugbon be ko dojumo la nse dojumo la ndese si olohun ta pe ni arinu rodo olumoran gan eleda gbogbo wa oba to da taye torun oba to da gbogbo tin mi ataimi pata oba ta mo bi to fi afin re si gangan oba ta mo ru onje ti je a mo ru aso ti o feran lati mo wo
oya te lorun ṣugbọn mo lanfani ati so wepe ati olorun lorun iwe mimo bibeli jago ye wa wepe gbogbo didara wa o dabi akisa elegbin ni waju olorun that means alite olorun lorun eni keji toton ye ka te lorun una ni seda eyan ti olorun to da lato wa ara re tabawo dada o ya te eyan lorun sugbon dagba taba tun wa wo a tun wa wo oro agba to ni eni to gun yan bolu yo lota asiwere tin so ku soja yo lore ilu dodun ile aye n to koju senin kan eyin loko se mo elomi which means eni to ro ninu apo isura re awon eyan ni won so ba ye awon eyan ni ya nje madam ewo ni o fe lo lewe ninu awon mo yin agbara olo gbele ewo lo sise to fe se freedom nbe irin kini ni se re ilo ni ona gba agbara olo gbele oh god kila yin o ma je bayi nja ro ba to san ko ba ta sale e ma jeun lenu ona le mi lara ro ati lala le to wa gbolopo pe awu ki mo tun fe laye bilonia ni mi trilonia ni mi ke ma bo won lojojumo owo yo le tan je nsi fa won alai ni ti si n bo won ba won tin wa oba ru aru pada awon kan tin ri won ni o mo pe won si koro pe en je ka dara yin elen je oni le olowo se mo ye eyan to bi so ogun owo eni eleni o mo se so isi owo e lo mo se debe lo lo mo bibu ko sori se ayo si don pe won koro elomi nu yin o bi gogo etan eni mo ogo yin le je o to ni o awon oro debe lo to nbo ni tin rowo pa mo lu lojojumo tin ro mala lojojumo yo san wa awon alase ti se pa nse kan fun emi olobe mo o won si mo rojo re ladugbo ati lona jije asiwere te wa ni nso ku soja ongo si tun wa lore kennedy nbi ti tin so ko lu awon kan lawon kan o ti ma pe pe o wa korin ko wa jo ba won lele to tun ma si wepe ìlú gangan láyé that means àlétẹ èèyàn lọ́rùn ẹnì kẹta tọ́yà tẹ lọ́rùn òun náà ní wọ gangan fúnra lára rẹ òun náà lèmi fúnra mi ó yẹ kí n tẹ ara mi lọ́rùn fá mo wá rí i pé méjì ìta kọ́kọ́ òun kò ní ṣe tẹ lọ́rùn àlétẹ ọlọ́run lọ́rùn àlétẹ èèyàn lọ́rùn ṣùgbọ́n mo fẹ́ tẹ ara mi lọ́rùn ló fi jẹ́ pé gbogbo tí mo bá ṣe pátápátá lórí ètò n tó wù mí ni kì í ṣe ìtàwọn èèyàn ní kí n sọ mi bá ní dírẹ̀sì nínú àti sọ̀rọ̀ nípa nǹkan kan tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ti sọ fún mi mi ò ní sọ mọ́ nǹkan sẹ́yìn tẹ́lẹ̀ fi wá jókòó bì kan pé mi mo ní kó ṣe kìíní yẹn létò n ló jẹ́ kó sọ̀rọ̀ nípa ìwáwo mi tí mo ti sẹ́ndì mẹ́sẹ̀jì sí lélẹ́yìí pápá nítorí àkókò olóyè mashood kásìmọ̀ wọ lawalẹ̀ abiola ó ti kú látọdún 1998 àbí yàtọ̀ sí pé bọ́lọ́dẹ òkú ojúde rẹ̀ ò ní wúgbẹ́gi ilé tí èrò máa ń wọ́n bẹ̀ tẹ́lẹ̀ ó ti di ilé tí èrò máa ń dánbẹ̀ báyìí ṣé gbàgbé bákan náà nílé olóyè sunday igbowó tí àjọ dss lọ kọlù ìrọ̀ àmọ́ wọ́n bẹ̀ tẹ́lẹ̀ báwọn kan ṣe ń jáde làwọn kan wọlé nísìnyí ṣé bẹ́ẹ̀ ló ṣe rí mọ́ àkọ́kọ́ nù. ẹlẹ́ẹ̀kejì òní wípé olówó ti fowó sàánú la máa bíọ́lá sí àwa ti ẹ̀ mọ́ dásà kan gbà kan wípé níbi tí abiola lówó dé bí àgbàna bá wọnú owó ẹ yọ jẹ
yo mu yo luwe fun ragba na ni o tun jade pada oye oye aye oye wa bibi baba lawo ba ti ku o ku don dogbon fae loni leyin odun gboro to logbe mko abiola ti dara le kolohun o ba wa dele fe yan re awon mole bi e o ni sinmi latojo ti won ti pa titi loni 1 ogun to logbe fi le kodun kopo kogbe gbogbe bi ki fi kalenu ogun to logbe fi le won o ti pin tabi owo awon eyan kan lo bo si awon to ku won wa fariga bayi iyen ko lo interest mi o in to interest mi ni we pe won ori awon agbagba kankan ninu idile abiola labe okuta won ori awon baba to seku awon mama to seku awon balele awon magajile awon bale adugbo won o kora won lo si waju alake tabe okuta bo ba si je agura ti gbagura ni bo ba je olowo ni bo ba si je osile oke ona ni won fallu si won lo be won wa ko letter si muhammadu buhari la fi pe olomo je won ni jenje ota mi oro jogbon ko oro omogo ni ore re lo nje nle ni o bo re re o ba lo nje nle ti dunu ti dunu lo fi jenje ota re olomo ja je o lawe o ni se pe mi o le jenje ota mi lai lai ah ore re lo nje nle ni fa bi o ba lo nje nle iyan fi iyan kan lekun ta e o e ma binu o pe mo disturb yin awon omo ni won o ti nkan kan lataaro orun si koko wa eni gari de nle e ba nfun won ki won kan fi gbo mi mu lasan na ni iyan jenje ote o won ko leta si Buhari ko wa ba won pingun won ko leta si ajo DSS won ko leta si inspector general of police won ko leta si ajo ICPC alaga won won ko leta si alaga EFCC ati be be lo te mo wi pomode o mo le olodi lokan ti won ibi ti won ti le roju tu si niyan sugbon e ja bere lo wa ara wa nje solution be nbe no sugbon ran yoruba feran lati ma fe di ara wa ta ile ota wa lari tenesi nigba isoro kekere ba yoju ota wa lawa sodo lori ore ati gbagbe ibi ti won se fun wa ore ki la jagun fe ti muhammadu buhari ore ki ni pa e se fe pon to ibi mo tan to iso ni pa gbe mi ore ki lo sa se fa boke o to bi mo tan to lo sa gbe mi lo won so ko re e le pe ajagun fẹ̀yìntì muhammadu buhari ọhọ́nà bàbá wọn wó dáwọ́ hẹ́pù kọ́ wà láyé kí wọ́n máa họ́nà rẹ̀ lọ́dà ni àbí bó ṣe kú tí wọ́n wá họ́nà rẹ̀ ní họ́nà èké ìwọ́nà ẹ̀ lọ́sàn mọ̀kàn yábẹ̀ ni o kẹ́kàn píìkì ẹ̀kọ́ díẹ̀ nípa ilé ayé wípé ayé ọ̀lọ́ títí àwọn tí ń sá tẹ̀lé èèyàn lẹ́yìn bí nǹkan bá yí bèrè wọn a máa padà lẹ́yìn ẹni o